ẹ̀ jẹ́ kò ṣèrànlọ́ fún olóòní ṣe fún torí kí lóòní ṣe fún tó ti ṣe rí wà tẹni gbóná aṣọ orí kọ́dẹ̀ ń bọ̀ tó lóòní ṣe fún ọmọ ìyá mi jọ má sùn ìgbẹ́ kò ṣe fún un lórí àmọ̀lá torí ọ̀nà bímọ. Ìwọ tó jẹ́ nǹkan kan máa ga lórí kí ni ó ga lórí òfo lásán. Ọ̀tún lọ́jọ́ yọ, bàbá ló ràn mí. Èmi kí mo rán ra mi, mo mú tuntun ta àjọpọ̀. Ìwà nítorí o kọ́lé o ralẹ̀, àwọn kan ti kọkun tó wá, àwọn kan ti gbáyé káà tó gbáyé, àwọn kan ti ní káà tó ní ọmọ ìyá mi. Tòní Adé òde ikú, àríyá ò gbọ́dọ̀ pé. Ẹ̀rìn kí ló ń ga elo kí ló ní tó ń ga elo kí ní tó ń ga elo kí ló kọ́ kí ló ní tẹ́nìkan ò tí ì nírí kí ló rà tẹ́nìkan ò tí ì rà rí kí ló ti gbéṣẹ́ láyé tẹ́nìkan tí ì ti ṣe rí wà nítorí kí ni ò ní ṣoore fún. Wọ́n ti gbé jọ́kọ̀ orin wọn náà ṣe tó fi ṣẹ́jú tó wà ọkọ̀ ń ṣe fáyà lórí lòkè ọkọ̀ ní lòkè tó lòkè gbẹ̀yìn wọn náà já wálẹ̀ náà ni à ń bọ̀. Aládé òre ìtún àríyá ò gbọ́dọ̀ pín.